ẹlẹ́ẹ̀lẹ́. Kí ló dé? Mo fẹ́ béèrè pé ṣé lóòótọ́ ni pé Ọlọ́run sọ pé ká fẹ́ ìyàwó mẹ́rin. Sórí yìí burú dànù ni. Ṣé mi jẹ́ àfáà ni àbí mo jẹ́ pásítọ̀? Irú béèrè olè ń béèrè lọ́wọ́ mi yẹn. A wò pé ká tún béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ́ tún jẹ́ ọ̀jọ̀gbọ́n nǹkan tẹ́ lè sọ ń pa ẹ̀ ni. Ẹ wo, ṣe rí ìbéèrè tẹ́ béèrè yẹn, òdodo ọ̀rọ̀ wà ń bẹ o. Ṣé ti rí lóòótọ́ lọ́lọ́run ní ká fẹ́ ìyàwó mẹ́rin? Ṣùgbọ́n ṣé ẹ tún padà gbọ́ ohun tó tún padà sọ lẹ́yìn ẹ̀? Bíi kí ló sọ? Ó ní ṣé o lè ṣe déédéé àbí agbára ẹ gbé. Wo ọ̀rẹ́ mi, ohun tágbára ẹ ò bá ti gbé, má nawọ́ sí o, má dẹ̀ tẹ́ láti lè kówó le, kó bá máa kábùkù. Nítorí pé kí ni Ọlọ́run ní ká fẹ́ ìyàwó mẹ́rin, ó tún padà sọ fún ẹ pé tó bá lè ṣe déédéé ni o. Tó o bá ti lè ṣe déédéé, tágbára ẹ̀gùn ò bá ti ká ẹyọ kan, jókòó ara ẹ jẹ́ o. Nítorí pé kí ni púpọ̀ nínú àwọn ọkùnrin míì wá ní ìyàwó mẹ́ta làwọn fẹ́, ìyàwó méjì làwọn fẹ́, ìyàwó mẹ́rin làwọn fẹ́, ìyàwó tó dẹ̀ bímọ fún wọn ó wà nílé bàbá ẹ̀, ó wà nílé ìyá ẹ̀ tó ń dà padà síbẹ̀. Tẹ́ bá wá pàdé wọn ń ta, ìyàwó mẹ́rin ni mò ń kàn tú o, ìyàwó mẹ́ta ni mò ń kàn tú o. My dear, ẹ má yẹ ká ṣòṣì, ẹ má yẹ ká ṣe ranù. Ohun tó o bá ti lè ṣe déédéé pẹ̀lú, má bá wọn náwó sí o. Ìmọ̀ràn lélẹ́yìí o, ohun tó o bá ti lè ṣe déédéé má débẹ̀ o. Ìyàwó ẹyọ kan gẹ́lẹ́ máa bá yí jẹ́jẹ́ o, tó bá lọ náwó sí nǹkan tó pọ̀ ju tìyẹ lọ. Ọ̀rẹ́ mi. Ẹ̀ẹ̀kan tẹ̀ ń sọ nísìsiyìí pé ká jáwọ́ nínú fake life. Ẹ jáwọ́ nínú fake life. Fake life nìyẹn, ṣé ìmọ̀ pé fake life nìyẹn ni? Ìwọ tágbára ò tí ì gbé ọkọ̀ tí lọ́n fẹ́ méjì, ó lọ́n fẹ́ mẹ́ta, mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún dẹ́ni kò sí pé bí apẹ́nu yàrá ẹ̀ náà wà, kò sí pé nílé tó kọ́ náà wà. Fake life ni. Ẹ ṣe jàre ẹlẹ́ẹ̀lẹ́, àtúmọ̀ àríyìn bá. Ẹ ṣe oko yìí.